Baba to ti raka temi le la o ese ho da la shokan kemi le yan fan da laye o kabuku loju orere ironu olohun o gbe mi re kaya le je kan mo le je lo n ba ka kiri o no no aisan de nitori isaji omo ti mo bi o ma gbodo ku o se bakurin ni ko gbodo sojo irun funfun lo lojojumo oro re o adiye nlagun iye ni o je ka mo o baba to jiya lori mi ese o baba ese ese baba ese eku itoju baba ese ese epe laye o jeun omo baba ese BC Manuel npe iwo si o je nkankan ko mo shatila kara ebun mi kan fi mi se sin omo mi aga ori agbona lojojumo won ni ko mo fashion ironi kile mi shatito melo laso mi wala baba o se fojuri legbe ti ya obi po nsire e ba mi ki gbogbo obirin to nsise oko o omo alo saba mama re mama sabo koro oko awa oju olorun ko izo baba ese ese baba ese eku itoju baba ese ese epe laye o jeun omo baba ese.